so point tí Al-Imam Ibn Qayyim sọ fún wa ni pé owó pé èèyàn lówó kìí ṣe àìbù kìí ṣe alamatu ridha Ọlọ́run bá yọ́nú sí èèyàn téèyàn bá lówó kìí sì ṣe alamatu ad-diyana òní pé èèyàn olówó pé ẹ̀rí pé mi tí mi lówó ní sí mo dúró déédéé ni kìí ṣe òrí tó dáa àwọn Khawarij ní máa ń ronú bẹ́ẹ̀. So in tí Ibn Qayyim sọ fún wa ni pé ká kọ́kọ́ kẹ́kọ̀ọ́ pé tá bá fẹ́ bẹ Ọlọ́run ìwò là máa bẹ Ọlọ́run fún méjèèjì nígbà kan táàtì ní experience tó báyìí ní náà báyìí but experience yóò tútù tó báyìí ẹ̀rù mọ́ bẹ̀rẹ̀ àti tọrọ owó lọ́dọ̀ Ọlọ́run wallahi wọ́n gbé tí ó pẹ́ ẹ̀rù mọ́ bẹ̀rẹ̀ àti tọrọ owó owó ikú báyàn. So later aláṣẹ wá rí pé wọ́n ní kò ní problem so ìgbà míì kìí ṣe pé bóyá ẹ wà misinformed náà nǹkan míì ọ̀nà míì lójú yín lọ kódà ó lè jẹ́ pé tó dáa fún yín at that stage náà nìyẹn pé tá a bá lọ pay attention sówó yẹn ni yóò sọ̀rọ̀ fún àpò níbi nǹkan tá a fẹ́ ṣe kìí ṣe owó ni primary objective wa at this stage interfere achieve is not money now. Ṣé yíwa jẹmáà láìláìlá. So fún dílé nǹkan a rí pé kìí ṣe àgbọ́yé tó dáa o ní pé kí èèyàn má rò pé èèyàn lè lówó jù ọ lọ láyé ó inú èsì ló gbé tó fi fẹ́ kú kódà inú kìíní kan ló kú tó bá tó dálì kíámà gbànàgbànà ní ó tún jù ọ lọ náà tó sọ pé ẹ̀pẹ̀lẹ́ ò ẹkú iṣẹ́ ò hadith Ànábì ló sì gbé wábẹ́ sallallahu alaihi wasallam dhalika fadlullahi bá mi parí dhalika fadlullahi tí ma yasha tó bá tún wá wo bẹ̀jú tó bá tún bínú yóò tó dín orí tí ẹkù because Ọlọ́run bá lọ bá wí Ọlọ́run bá ní am lahum nasibun minal mulki wa idhan la yu'tuna an-nasa nakira am yahsuduna an-nasa ala ma atahum wa qad ata ala Ibrahima am yahsuduna an-nasa ala ma atahum Allahu min fadli wa qad atayna ala Ibrahima al-kitaba wal hikmata wa ataynahu mulkan azima. So kìí ṣe nǹkan kékeré ní ká sọ yí pé Ọlọ́run lè fún yàn ní owó láyé kìí ṣe ó nìkan yóò fún lálàáfíà yóò fún lówó yóò fún nímọ̀ yóò gbéga yóò gbogbo nǹkan tó bá tún wá dàlì kí á mọ̀ yóò tún ṣe rọ́fò dárọjà rẹ̀ náà ó sì tún mọ̀ wò lókè náà ni pé nínú example rẹ̀ ní Usman bin Affan kò sẹ́nì kankan ní ìjókòó yìí bá ṣe jókòó yìí gbàgbé ọ̀rọ̀ fún pé àwa náà lè jù wọ́n lọ ò lè jù wọ́n lọ ò lè tó wọn torí hadith tó fẹ́ fi ṣe Islam tó fi tó wọn olóògbà wa ìmọ̀ bóyá gẹ́tẹ̀ gbogbo tó bá wulẹ̀ ṣe ó kéré nù tó ṣe tí Usman ní balada bẹ́ẹ̀ so gbogbo wàhálà tó ń ṣe yẹn wọ́n tún dọ́gbù àkáǹtì tí wọ́n lọ bó bá sì lóò ṣe kò kórí wúwá wọn ó dàbí kí yẹn ló ń fẹ́ overtake Abubakar Siddiq nínú orí Ọlọ́run ti pín yẹn ó ti parí ẹ̀ wọ́n ti pín yẹn wọ́n ti parí ẹ̀ pínpín rẹ̀ ti parí